Kógókógó ńlá agbóhùn agogo. Dùgbẹ̀dùgbẹ̀ ńlá agbóhùn akèrèǹgbè. Alexandra Alábí ilé ayọ̀ adéhùn owó kí ló nìyí bọ́ ọgbọ́n mi ọ̀tara ṣàṣà wá jẹ́ mi ní òwò tèmi. Àlàbí ọmọ Adéyínká o ọmọ Bọ́sẹ̀dé Àṣàkẹ́ mi ò pè ọ́ síkú mi ò pè ọ́ sọ́run mo pè ọ́ sówó mo pè ọ́ sọ́lá. Àlàbí o mo pè ọ́ ṣàìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọdún ẹ̀ lóde. Ọ̀ọ́ni bá wọn jẹ́ pé ọ̀run alákejì ìgbé ayé lọ́mọ bá wọn jẹ́ lágbára Ọlọ́run ọba ọ̀gá ògo jùlọ. Alexandra o Ayọ̀ Adé Àlàbí o òní gangan láyájọ́ ọjọ́ bí rẹ̀. Òní gangan ní ìrántí ọjọ́ tó bí ọ sílé ayé. Ọjọ́ bí ọ sáyé ọjọ́ wọn ní gbàgbé ní gbogbo ayé ń lójoojó. Gbogbo èèyàn ló yọ̀yọ̀yọ̀ Ọlọ́run wá níbi ọ̀pá wálẹ́kún lágbára Ọlọ́run ọba. Àlàbí o Alexandra àgùntàṣọ lòhò tèmi ní adúmọ̀ràdán èyí fújò owó gbogbo nǹkan nífi wù mí. Ọ̀ọ́ni parẹ́ ṣáàjò bí èéfín ọ̀ọ́níyọ̀sọnù láàrin wa kú ọdún. Bàbá ló rán mi wá bí o bàbá ló ní wọn pè ọ́ bí ológun ẹ̀rọ o. Adéyínká ló ní wọn kì í ọ́ bí ọlọ́gbọ̀n ọba ọbàjà. Bàbá rẹ̀ gangan ló ní kì í ọ́ ní gbèjègbèjọ ó ní ìwà kọrin fọ́ọ̀mù akin ọkọ ọdún. Àlàbí o ọmọ òwá ní gọ̀gọ̀gọ̀ kó mọ́ mọ́ kí bàbá rẹ̀ kí Jayọ̀ Délé Mọ́sá. Lé ọmọ rèé o ọmọ rèé alálùbọ́sà ọmọ àrólú. Lé ọmọ owó sírímù ọmọ òkùnkùn sírímù. Òkùnkùn ní gbé owó mi ò ní gbé náà kó kí bàbá tó bí ọlọ́mọ pọ̀ ọdún. Àkọ́bí Lagbedu ọmọ aládé sẹ́sẹ̀ fún ọmọ alágbàlá kòkòrò ọmọ ògbanilà lọ́jọ́ yàn. Ọmọ ládé adé adékúnbí lágbà fàlàáfin òròlú ọmọ akínláwẹ̀ ọmọ mọ̀lẹ́pọ̀ nílé mọ̀jàtẹ́. Àlàbí dákun mọ́ wọlódò ẹnu mi ọmọ Ìjẹ̀ṣà orídìí ìsáná ilé lẹ́rú ọ̀wá tí múná roko. Ọtí sọdún eléyìí ò wá nípìnmọ̀ ọdún fún ọ lágbára ọba dání wáyé. Ọ̀ọ́ni sọnù òní jábọ́ sọnù láàrin wa ajínigbé ò wá nírí ọ lágbára Ọlọ́run ọba. Ọmọ Bọ́sẹ̀dé Àṣàkẹ́ àbúrò Àníkẹ́ Abímbọ́lá gbogbo wọn náà ní kí ọ. Gbogbo ọmọ adé ọjọ́ nílé lóko lẹ́yìn odi gbogbo wọn náà ní kí ọ. Ọlọ́kù palẹ̀ wọ́n àjọ̀dún àṣeyọrí yunifásitì tí ò ní pẹ́ dé. Wọ́n ní ire lójú owó rí ojú rẹ̀ ò wá ní ríbi. Ọ̀ọ́ni sọnù láàrin wa ọ̀pọ̀ ọdún. Àlàbí Alexandra dákun jájọ́ dọ́dẹ̀dẹ̀ mọ́tò bí ọlọ́mọ. Ọmọ àrọ́tíwẹ̀ bí òjò náà jẹ́ Àṣàkẹ́ Abọ́sẹ̀dé o. Ọmọ òmùgbàrèjà fetíkọ́là wálé náà pòkì mọ́tò bí ọlọ́mọ. Àlàbí ọtí ṣọdún eléyìí ò wá nípìnmọ̀ ọdún fún ọ. Ọ̀pọ̀ ọba àdá ọba kò ní ṣá ọ lẹ́sẹ̀ láíláí. Wọn ò ní dáràn kí wọ́n pé wọ ni. Ọ̀ọ́ni bá wọn gbélé wòran òde. Àlàbí kọ́ ọ fọwọ́ sí iṣẹ́ kọ́ ọ lówó lọ́wọ́ àpamọ́wọ́ owó àtàjèrè ọjà. Ọ̀ọ́ni yọ̀sọ̀nù àní fi ọ̀sà wátì láàrin wa pọ̀ ọdún. Gbogbo bí olùtìrí gbogbogbò gbogbo bí olùtìrí gbogbogbò àgbófọwọ́ páwọ́ àdàgbà fẹ́rí igi jóbi kò ní rẹ̀ Ọlọ́run wá níjọ́ rí ọ̀nù òjòjò níṣòwò kó má lè nàjà kókókó lárọ̀ tálẹ̀. Bàbá ló rán mi wá bí Adéyínká adé ọjọ́ lórí mọ́ kì í ọ́ ní gbèjègbèjọ Àlàbí o.
bá lórí kì ọ́ bí ológun ẹrú o. Ó ní ó ti ṣe léyìí ọdún ayọ̀ ọdún dùnú ọdún re lọ sí ìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba. Ọ̀ọ́ni sọnù ọ̀ọ́ni sọnù ọ̀ọ́ni sọnù.